gbogbo awon oni theater oni cinema ako ipalemo world theater day 2024 ti egbe antp association of nigerian theater art practitioner no ma se ayeye ojo yi ni orilede nigeria ni rabaji gan orisirisi eto lo ma waye ni ojo na bi ami eye fifun ni ere ori itage idije den leko lori ise wa ati be be lo awon alejo japojapo ta ti fuwe pe bi awon governor commissioner awon loba loba ati awon leko leko ni orilede wa nigeria ni bi ti egbe wa tode eleyi ma waye ni ojo keta ti nogbo osu keta 27th of march 2024 ni AVAPAI Vocational Center Irágbìjí Osun State ayeye yo bere ni agogo meji la osan titi di ojo keji bere ki gbogbo omo egbe lo se etoju ye ki won se fun aseyori ayeye yi opo odun la o se laye fun ibere epe 08053052338 tabi 08125558815 labe are wa tutu Dr Razak Oyadiran Itu Baroka ati gbogbo planning committee ni olukede ANTP progress.